My mommy and Lydia, I am a good morning to you, ma. Ma Tasi X baby, good morning to you, ma. Ma Oluwaye Misi Ademeye, good morning to you, ma. Ma Adeto Kumbo Ojo, good morning to you, ma. Ma Debisi Aya, good morning to you, ma. Ma Wemi Adeso, good morning to you, ma. My mommy, Rokia Rabinika, good morning to you, ma. Maru Oya Yebi Amole, good morning to you, ma. Amen, Jesus. How far you brought me, they may not my precious girl, good morning to you, ma. Jesus, Omega Naya, I worship you today. Jesus, Omega Naya, Olayin Kawo, good morning to you. Ma Rashida, good morning to you, ma. Ayotele, good morning to you, ma. Sir Mike, listen, good morning to you, ma. Sophia, mommy, good morning to you, ma. My love, David, good morning to you, ma. Sir Olayin Kawayani, good morning, sir. Good morning to you. Daddy, the only precious Lamb of God. Oh, yeah, this about to be my city. I can't imagine what I would be without you. Go without you. Can't live without you. Without you, can live without you. My mama, can you good morning to you, ma. My roof, all I need. Thank you so very much, ma. Thank you so very much, man.
Good morning. Mo ki gbogbo wa ni bi gbogbo ti e ti wa ni aro. Wi pe a ko ojumo. Sir Olasukunmi Michael, e ka ro sir. Good morning to you, sir. Ma Oluwa Kemi Agunloye Oyewusi, good morning to you, ma. Mo ki wa ni oruko Oluwa ni bi gbogbo ti e ti wo mi ti e wa ni aro. E ku ojumo. Ni bi gbogbo ti e ti wo mi ti e wa ni osan, e ka san. Ni bi gbogbo ti e ti wo mi ti e wa ni irole, e krole. Ni bi gbogbo ti e ti wo mi ti e wa ni oru, mommy daddy, e ku oru ni oruko Jesu Olubala. A o ni gbawe, a ni gbadura gbadanu. Orun anu yo si fun wa ni oruko Jesu Kristi ti Nasareti. A o ni ke labe orun to ti ni oruko Oluwa Olorun Israeli. Adura ko ni se ti wa ti Olorun yo dide nitori oro wa, yo si ja ija ikora fun wa ni oruko Jesu Oluwa wa. Ami e je ki a gbadura li oruko Jesu. Alagbara ninu awon orun Olorun to nje emi ni ma se beru. Olori aye oba to nje emi ni ma se beru. Okan kokoki oni kan da se ijoba arugbo igbani. Agbi oga fun isotito ati isododo re. Adari gbogbo ko pada si o nitori pe iwo lo ni. Ko si enikeni to le ba o pe ijoba re. A dupe bi ti e ti mu wa bo, ibi ti e mu wa de bi yanu ti e mu wa lo. A wa so wi pe e seun lopolopo nitori anu yin duro lai lai. A dari gbogbo ko pada si o ni aro yi Olorun Israeli Oluwa gba ope wa. Baba iraye gba eyin wa. Gbogbo ese wa Oluwa fanu dariji wa. Olorun wa ya wa si mimo. Ni oruko Jesu Olubala Oluwa ya wa si mimo. Mo gbadura ni oruko Jesu Olorun Israeli ko sure fun wa. Ni oruko Jesu Olubala ti de siwaju Olorun wa ni aro yi orun anu ko se fun wa. A o ni gbadura la pe orun to ti oju rere ati anu re ko darapo mo aye wa. Kari anu gba ni oruko Jesu Kristi Oluwa wa. Ami e je ka gbun opo wa soke si Olorun. Olorun yen so wi pe mo mo riri re. Mo mo riri re. Agba nla to jagun aye mi. Mo mo riri re. E je ka gbun opo wa soke si Olorun wa ni aro yi pe Oluwa o se. Fun bi ti o ti mu mi bo, fun bi ti o mu mi de, fun bi iyanu ti o mu mi lo. E je ka dari gbogbo ogun pada si ni aro yi pe Oluwa o se oku itoju mi. Nitori pe won ni Olorun o yi pada. E je ka dupe lowo re bi pe Olorun o se mo dupe bi ti o ti mu mi bo. Mo dupe bi ti o mu mi de. Mo dupe bi iyanu ti o mu mi lo. Adura ope li oruko Jesu Kristi. Alagbara ninu awon orun adupe abi oga fi fun oruko re. Nitori pe won ni Olorun o yi pada. Nare nara e. Nare kele na. Re kele mo. Olorun wa dupe abi oga fi fun oruko re anyo. Nitori wipe o dara ju bi ati lero lo. Adupe tori wipe bi ati le je eleke si o sibe o je olotito si wa. Adupe agbe oruko mimo re ga o se. Olorun gba ope wa. Oluwa gba eyin wa. Oluwa gba ope wa. Oluwa gba eyin wa. Oluwa gba ope wa. Oluwa gba eyin wa. Adari gbogbo ogo si o. Ayan nitori pe o seun lopolopo. Ayan nitori pe o dara lopolopo. Agbe oruko mimo re ga Olorun Israeli o se. Olorun Israeli o se. Alagbara ninu awon orun o se. Adupe bi ti e ti mu wa bo. Adupe bi ti e mu wa de. Adupe bi iyanu ti e mu wa lo. Adupe tori pe e je ko ri wa gba ibode. Iseda wa ko gba ibi. A o ju eni to n wa fun ibi. Ori wa ko sunu agbara eje. Adupe o se Olorun Israeli. Oluwa gba ope wa.
Oluwagba eyin wa Oluwagba ope wa Oluwagba eyin wa gbo pe ati eyin wa Jesu Christi Oluwa wa Eje kan je wese wa fun Olorun Olorun ni gbogbo ona ti mo ti gba se si o Oluwa dariji mi ni gbogbo ona ti mo ti gba koja yi mi ni gbogbo ona ti mo ti gba se gbogbo ohun ti o ye ki se ni waju re gbogbo ese ti o ni je ki Olorun o saanu fun mi ese to le mu mi ke labe orun to ti Olorun Israeli jo mo be oni fi anu dariji mi ni aro yi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun wa gbe oni Oluwa dari gbogbo ese waji ni oruko Jesu Christi ti Nazareti gbogbo ese ti a se si oni oruko Jesu Oluwa fa anu dariji Olorun Israeli fi anu dariji gbogbo ese wa gege bi eda eniyan alagbara ninu awon o fa anu dariji anu re ni a nilo ni aro gbogbo anu dariji gbogbo awon ese ti a se ti a fi bi ni sori ara wa ni oruko Jesu gbogbo ese ti a se to le mo wa ke la ko o ti Oluwa fa anu dariji wa arugbo to fa anu dariji wa Jesu Christi Oluwa wa amen eja so fun Olorun Israeli Oluwa ya mi si mimo pelu ina mi mimo ati eje Jesu Oluwa ya mi si mimo Olorun ya mi si mimo da eje Jesu Christi le mi lori ni aro yi Oluwa da eje Jesu le mi lori Oluwa ro ojo eje Jesu Christi le mi lori Oluwa so mi di mimo ni aro yi o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Oluwa ya wa si mimo da eje Jesu le wa lori eje Jesu Olugbala ma so lara wa ni oruko Jesu arugbo ojo e ki wa bonu be eje Jesu fa eje Jesu we wa mo kuro ninu irase wa ni oruko Jesu Kristi Oluwa fi eje Jesu Kristi we wa mo alagbara ninu awon orun Oluwa de eje Jesu Kristi le wa lori ni oruko Jesu Olugbala Oluwa de eje Jesu Kristi le wa lori Jesu Kristi Oluwa wa Oluwa kun mi fun emi mimo pelu ina ase ati agbara Oluwa kun mi fun emi mimo pelu ina ase ati agbara o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi arugbo ojo Oluwa kun wa fun emi mimo pelu ina ase ati agbara Oluwa fi kun wa ni oruko agbara ti ki babuda agbara ta sasa ye da ye ki agbara ta ru sa ye ki Oluwa gbe wo mi Oluwa fi kun wa ati ni ojo mata ya Oluwa kun wa ni wa bamu bamu Oluwa kun wa fun emi mimo ni oruko Jesu agbara ti wa Oluwa kun wa fun emi mimo ni oruko Jesu agbara ta sasa ye da ye ki ni oruko Jesu agbara ti wa ni oruko Jesu ti ba to ti ase Oluwa Oluwa agbara ti so ni ni ma ti mo ta lowo agbara to wo shuro ka to wa je o ka Oluwa kun wa fun emi mimo Oluwa kun wa fun emi mimo Oluwa gbojo kun wa fun emi mimo emi awon wole kun wa fun emi mimo ni oruko Jesu Kristi Oluwa wa amen eja so fun Olorun Israeli Oluwa je ki orun anu si fun mi lowo lowo Oluwa si orun anu fun mi mo ko lati ke labe orun to ti mo ko lati gbadura labe orun to ti arugbo ojo je ki orun anu si fun mi lowo lowo o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu arugbo ojo abe o Oluwa je ki orun anu si fun wa lowo lowo ni oruko Jesu Olugbala a bere fun anu re ni oruko Jesu Oluwa je ki orun anu si fun wa lowo lowo ni oruko Jesu Kristi ti Nazareti orun anu ya ma si fun wa lowo lowo ni oruko Jesu Olugbala orun anu ma si fun wa lowo lowo ni oruko Jesu Kristi ti Nazareti orun anu ma si fun wa lowo lowo Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa eja so fun Olorun Israeli ani mo ko lati ke labe orun to ti mo ko lati rin labe orun to ti mo ko lati ke labe orun to ti mo ko lati sise labe orun to ti mo ko lati gbadura labe orun to ti orun anu ye ma si fun mi ni kiakia ni aro yo ye orun anu e ma si fun mi ni oruko Oluwa Olorun Israeli orun anu ye ma si fun mi eje Jesu Kristi
Oya pale orumo fun mi ni oruko Oluwa Olorun Israeli balogun Persia ko ma ba denu adura mi onu anu ye ma shi fun mi oya adura ni oruko Jesu Kristo ti Psalm 68 verse 1. Oni ki Olorun ki o dide. Ki a si tu awon ota re ka. Ki awon ti o korira re pelu. Ki won ki o sa lo kuro ni waju re. Ki Olorun ki o dide. Ki a si tu awon ota re ka. Ki awon ti o korira re pelu ki won ki o sa lo ni waju re. Praise the Lord. Ki Olorun ki o dide. Tania le so fun pe ki o dide. Ibe li awon eniyan wo la le so fun pe ko dide. A le wi fun eni ti o sun ki aji wi pe ki o dide. A le so fun eni ti o joko wi pe ki o dide. A le so fun eni to ti gbagbe ara e si oju kan wi pe ki o dide. Now opolopo awon eniyan wa to je wi pe Oluwa ti sun ninu oko won gege bi o ti sun ninu oko igbani ti ijide to damu oko ti awon omo eyin si beru. Ki Oluwa ki o dide. Opolopo ni Oluwa ti sun ninu oko aye won eyi fa orisirisi ogun orisirisi idojuko orisirisi wahala orisirisi idamu eyi fun ota laye lati fi ijija won eyi fun ota laye lati doju ogun oko aye won eyi mu ki eru won ki o ma sofun eru won ni o sofun emi o so nipa aso mi o so nipa bata mi o so nipa onkun sugbon mo so nipa eru oko. Opolopo eniyan ni won ti ni o je wipe Jesu Oluwa ti sun ninu oko won Jesu Oluwa ti dake si won se lo nwo won niran eyi ni o fa ti opolopo ti won fi tinu ogun denu ogun eyi ni o fa ti iji fi ja opolopo igbeyawo eyi ni o fa ti iji fi ja opolopo ise eyi ni o fa ti iji fi ja opolopo aye awon eniyan to fi dabi wipe eru oko won sofun mo won lowo eyi to ye kon fi se aye ara won ni anfani babala won gba ni owo won woli eke gba ni owo won awon eniyan ti o ye ki won ti ele sun mo won gba anything ni owo won won ti gba ni owo won nitori wipe kini Oluwa sun ninu oko aye won. Now ti a ba n soro wipe ki Oluwa ki o dide ki Oluwa ki o dide ki nikan to fe se o ni ki a si tu awon ota re ka o ni ki awon ti o korira re pelu ki won ki o sa lo niwaju re eyi tumo si wipe Oluwa ti joko tabi ki o sun tabi ki o gbagbara re sinu aye enikan ki o ma wo ni iran wipe o da to o ba pe mi mi o ni dahun nitori wipe kini eni ti o ba sun tabi eni ti o joko ti a ba lu pepepe o ya dide o ya dide o tumo si wipe eniyan ti nilo re ibi ti o wa yen ko pe wa nigbati Jesu Oluwa sun ni
awon omo eyin ji olukọ ni o ma sun olukọ ni ha e ma ti sun wahala ba ti de ba oko oko e ma ti fe yi down so mi. In fact Jesus ti e wa sun ni kon ninu oko o tu gori le pilo o gori le irori ṣùgbọ́n nítorí wípé iyì àwọn ọmọ ẹ̀yìn ò ṣí wípé ẹnìkan wà nínú ọkọ̀ tó lè bá ìjìwé fún wọn kí ìjì dákẹ́ nígbà tí wọn ò tètè pé òun náà ò dáhùn ó sùn nínú ọkọ̀ nítòótọ́ Jésù Olúwa wà nínú ọkọ̀ ayé rẹ nítòótọ́ Jésù Olúwa wà nínú ilé rẹ ṣùgbọ́n ṣé kò sùn ṣó ń rántí rẹ gẹ́gẹ́ bí ẹni tó lè gbà ọ́ lọ́wọ́ gbogbo ìdojúkọ ṣó ń rántí rẹ gẹ́gẹ́ bí ẹni tó lè gbà ọ́ lọ́wọ́ àwọn tó ń dojú ogun kọ́ ṣó ń rántí rẹ gẹ́gẹ́ bí ẹni tó lè gbà ọ́ lọ́wọ́ ìdojúkọ rẹ. Kí Olúwa kí ó dìde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà wọ́n ti fi Jésù Olúwa sílẹ̀ ọgbọ́n orí wọn ìmọ̀ orí wọn ìwé tí wọ́n kà owó tí wọ́n ní àwọn ènìyàn tí wọ́n mọ̀ ni wọ́n rò wípé solution sí nǹkan tí wọ́n ń dojúkọ ṣùgbọ́n gbogbo tí wọ́n lò ní sàtánì ló ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ ó ní kí Olúwa kí ó dìde kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká kí àwọn tí ó kórira rẹ̀ pẹ̀lú kí wọn kí ó sá lọ níwájú rẹ̀ kí wọn kí ó sá lọ níwájú rẹ̀ ó túmọ̀ sí wípé Olúwa ti sùn nínú ọkọ̀ àwọn kan ni Olúwa ti dákẹ́ sí àwọn kan ni ó wò wọ́n níran wọ́n fi solution sílẹ̀ wọ́n ń wá ẹni tí ò ní solution káàkiri ṣùgbọ́n nígbà tí ọgbọ́n orí wọn ti já wọn kulẹ̀ tí ìmọ̀ wọn ti já wọn kulẹ̀ wọ́n ti ṣe oríṣiríṣi ohun tó yẹ kí wọ́n ṣe wọ́n ṣe wá padà sí ọ̀dọ̀ olùkọ́ ni wọ́n ṣe padà sí ọ̀dọ̀ Jésù Olúwa Jésù gbà wá ọkọ̀ yìí mà ti fẹ́ yí dànù ìjì máa ń jà wá kò ní ṣe pẹ̀lú wípé Jésù Olúwa wà nínú ọkọ̀ rẹ tó o bá ti dá a mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó lè gbà ọ́ tó o bá ti sa eré tán kó o ké pe orúkọ rẹ̀ bíbélì sọ fún mi wípé wọ́n ní gbogbo àwọn tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà yóò tó o bá ti ké pe orúkọ Olúwa yóò dákẹ́ yóò máa wòran ó dìgbà tó bá ké pe orúkọ rẹ̀ bíbélì sọ wípé ní Psalm 56 verse 9 ó ní ní ọjọ́ tí òun bá kígbe ó ní àwọn ọ̀tá òun yóò pa ìyìnà ẹni ọ̀bọ̀ bí ẹnìkan wà níbí ní àárọ̀ yìí tó ṣe tọ́wọ́ ti kígbe kí àwọn ọ̀tá rẹ̀ kí ó lè pa ìyìnà ẹni ọ̀bọ̀ bí ẹnìkan wà níbí ní àárọ̀ yìí tó ṣe tọ́wọ́ ti képe ọlọ́run ìṣẹ̀dá rẹ̀ ẹni ọ̀bọ̀ bí ẹnìkan wà níbí ní àárọ̀ yìí tó ṣe tọ́wọ́ ti képe Jésù Olúwa wípé èyí tó sùn nínú ọkọ̀ mi yóò tọ́ Olúwa dìde. Praise the Lord. Praise the Lord. I have a sister here. In fact, a minister, a gospel minister, evangelist Tope Flourish, she sang a song. One Oluwa fa mi dide, Oluwa fa mi dide, emi o le doke gun o, Oluwa fa mi dide o. Now listen to me. O le wa ninu Jesu Oluwa. Jésù Olúwa lè wà nínú ilé rẹ ohun tó bá ti fi lọ ni ó dà sí Jésù Olúwa ẹ̀yìn kọjá ààyè rẹ ohun tó bá ní ó ṣe fún ọ ni ó ṣe fún ọ Jésù Olúwa lè wà nínú ọkọ rẹ mọ́mí dádì Jésù Olúwa lè wà nínú ọkọ ẹ̀mí Olúyẹmí ṣùgbọ́n tèmi ò bá ti dààmú tèmi ò bá ti mọ̀ bí the only solution sí ohun tí mo ń dojúkọ yóò dákẹ́ yóò máa wòran ó di ìgbà tó bá pé ohun tó bá ní ó bá ọ yanjú ni ó yanjú ohun tó bá kó le lọ́wọ́ ni ó bá ọ tọ́jú ohun tó bá ní kó bá ọ parí ni ó parí now èmi ò mọ̀ bóyá ẹnìkan wà níbí ní àárọ̀ yìí sẹ́ tó ṣe tán láti képe ọlọ́run wípé Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Listen to me, mommy, daddy. Ti awon ijoba kan ba wa ninu aye eniyan, awon ijoba nini lara, awon ijoba so dida oro, awon ijoba fi ogo sofo. Ti o ba wa ninu aye eniyan, won a ma so lala eniyan ti asan. Ki Olorun ki o dide. Emi o mo bi eni kan se tan lati jije so Oluwa. Ni aro yi. Oluwa dide. Now ìjẹjẹ mọ̀ wípé ó ní ìpele àwọn ènìyàn tí wọ́n lè jíjẹ́ sòlúwa kó gbóhùn wọn tí wọ́n máa tóun fúnra rẹ̀ máa mọ̀ wípé ọmọ mi ló ń ké yìí ọmọ mi ló ń jí mi yìí. Now bóyá ẹ̀sùn nínú ilé mọ́mí dádì yẹtí a sún pé ẹsùn nínú ilé èèyàn kan wá wọlé ó wá jí yín nígbà tí ẹ máa lajú ẹ wò pé ta lélẹ kì í ṣe ní tẹ ẹ mọ
e koko wo pe ki lo fe. In fact, jiji to ji yin o le bo sodi. Jiji to ji yin o le bo si wahala fun gidi. Reason ni wi pe e o ta eni yi mo. Boye se lo te wa ji yin pe mummy e jo, e wa gbeja mi, awon kan no fe na mi be yen, nkan te ma so fun yin, te ma so fun ni wi pe ibo mo ti mo ri, so oni ya ni. O se todo mi lo nbo. Kini idi ni wi pe eni yen e mo. Won ti e le wa ba yin pe abi amole ni o ye ko le gbe mi nija. Sugbon kan ti oni je ke da lo ni pe e mo. E ma wo pe kini temi pelu ti e lo pe won to mo. Sugbon to ba je omo yin lo ji yin loju ohun mommy eyan kan le mi bo e food de loju ohun e lo fo pade eni yen ni ki lo se e pelu omo mi ki lo se e ton le omo mi pada leyin omo mi e gbe ja eja nitori bi pe kini omo yin ni omo yen mommy daddy to ba fi aye fun Jesu Oluwa e wu pa mi bo ti pe ni aro ti o do lo ni to to lo nke bi oruko Jesu. Ijo je mo pe to ba je bi bo ti wa ninu ile re ti wa laye iwa laye re his presence to wa ninu ile re sugbon to o da mo keke bi Oluwa ti Olugbala ki lo se fe ji ni aro yi ko da Olorun nigba ti oro re wi pe mo mu awon abutan mi si mu mi ni bi a bi ose bi melo kan bi osu kan seyin a sise lori ta ni Jesu yi si o. To ba da Jesu Oluwa mu ki lo se fe kepe ni aro yi ko da Olorun se ki se nitori aida mo ni o je ki jide ba oko igbeyawo emi ateyin se ki se nitori bi aida mo lo je ki jide ba ise wa se ki se nitori aida mo lo je ki iji ko de ba eto isuna wa kini idi to fi aye gba iji lati ja wa ije Jesu Oluwa to wa ni to si wa to wa ninu ile wa yi ije adamo se amo se agba gege bi Oluwa ati Olugbala wa ki Olorun ki o dide. E ma gbagbe Jesu yi ni ona otito ati iyi ko si enikeni to le wa si odo re layi se wipe o fi aye re fun patapata o le fulu e. We cannot mock God. Olorun yi o se gbe mora Olorun yi o se fowora lori o o le dede so fun yi pe a ma worry. I have given my life to Christ. Listen ni wipe o mo inu re o mo iru okan re Olorun o se gbe mora iwo sa se fun mi to ba ti kokko se fun mi na to ba kokko se fun mi na emi na wa faye mi fun Olorun o se gbe mora ni aro yi te ba ti fi aye yin fun Jesu Oluwa e se be keke nitori bi pun nikan ni ona otito ati ki a le kepe ki o le da owa mo gege bi omo re ki a le kepe ko le se o ti an fe fun wa ni aro yi ki Olorun ko bu si oro re e jo bi e ti wole yi e ma share program yi e ma share program yi bi e de ti se be ni oruko Jesu owo te fi share program yi e fi gbari bi Oluwa ti nbe ti emi re nbe laye sibe e fi owo yen gba ire e o fi gba ire mu e to shamo bon ire mu Jesu Christi Oluwa wa o ti wa faye fun Jesu and you want to do so this morning you just place your right hand on your chest kesi ma wi tele mi Jesu Oluwa mo dupe lowo re fun anfani elekeji ti e fi fun mi lati da omo Oluwa gba ope mi Jesu Oluwa gbogbo ese mi Oluwa fanu dariji
mo jewo re ni aro yi gege bi oluwa ti olubala mi mo jewo re gege bi omo olorun ti aran lati gba mi la kuro ninu ase dede mi jesu oluwa ma bo ninu oko mi jesu oluwa gba mi mora so mi je omo re mu mi duro dope je ki je omo elere fun jesu oluwa wa amen mommy daddy e je ka pe oruko jesu ni igba meta oluwa dide nitori oro mi ori ko wi pe oluwa yi o dide ninu ogo re amunu mi dun ayigba mi pada si rere awo mi lewu ogo abo aso ekan kuro oluwa mi o dide nitori temi o o oluwa dide nitori oro mi eyi to sun ninu oko mi yo to ge eyi ti o dake si mi yo to ge oluwa dide ninu agbara re olori ko so bi pe oluwa dide nibi simi re o iwo ati abo ti agbara re oluwa dide nitori oro mi ni aro yeyi to sun lori oro mi o to ge eyi ti o dake si mi o to ge arugbo ojo dide nitori oro emi oluyemi nitori oro ile mi nitori oro ise mi nitori oro igbeyawo mi arugbo ojo dide nibi isimi re ati wo ati aboti agbara re oluwa dide nitori oro mi ni aro yi ibi ti ati koko fe bere niyen oluwa dide nitori oro mi o se adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu arugbo ojo dide nitori oro mi nitori oro omo mi nitori oro oko mi nitori oro gbogbo ọtọ prayer members nítorí ọ̀rọ̀ gbogbo ọ̀tọ̀ prayer members nítorí ọ̀rọ̀ yẹ́tẹ̀wé gọ́ọ̀dẹ̀tẹ̀ wọn kúrò bàbá ayé rẹ̀ yé dìde níbi ìsinmi rẹ̀ arúgbó ọjọ́ dìde níbi ìsinmi rẹ̀ èyí tó sùn lórí ọ̀rọ̀ ayé wa èyí tó sùn nínú ọ̀rọ̀ ayé wọ́n tó èyí tó sùn lórí ọ̀rọ̀ ayé wọ́n tó èyí tó sùn lórí ọ̀rọ̀ ayé wọ́n tó lórí ọ̀rọ̀ ìgbéyàwó èyí tó sùn tó arúgbó ọjọ́ dìde ní orúkọ jésù ní orúkọ jésù ní orúkọ jésù ti wọ́ ti àbúrò ti agbára rẹ̀ ní orúkọ jésù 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 oluwa dide awon boli ejide oluwa jesu ejide jesu kristo ejide oluwa wa amen psalm 56 verse 9 ni ojo ti mo ba kigbe nigba na ni awon ota mi yo peyin eyi ni emi mo nitori pe oluwa wa fun mi now nigba ti ba kigbe ni ojo ti ba kigbe wipe oluwa gba mi o eni ti won ba nle ti ogun ja ti o pariwo gbamigbami ko si bi awon eniyan se fe mo wipe awon ale ni pa nle lowo eni ti won ba nle ti awon apadipa ba nle eni ti awon kidnappers nle eni ti awon ritualist nle eni ti awon cultist nle eni ti ogun okukukọ nle to pa enu re mo to n da nikan saire yi ti o tete pariwo soke e gba mi e gba mi eni ba kigbe gbamigbami ohun ni won gba bibeli wipe ni ojo ti mo ba kigbe ni awon ota mi yo peyin ni ojo ti mo ba kigbe si tani ni ojo ti mo ba kigbe si enikan si o le gba mi ni ojo ti mo ba kigbe si enikan si owo re le yo mi ni ojo ti mo ba kigbe si enikan si o le saanu mi ni ojo ti mo ba kigbe si enikan to le gba ija mi ja ni ojo ti mo ba kigbe si enikan to le gba ogun mi ja si ojo ti mo ba kigbe si enikan si o le gba ojo mi wi o ni ni ojo na ni awon ota mi yo peyin nitori pe won ri enikan ni iwaju mi won ri enikan ni eyin mi eni to n je oluwa olorun awon ọmọ ogun eni ti won o le duro de eni ti ogun won o le dojuko eni ti ogun won o le duro de oluwa olorun awon ọmọ ogun ni oruko re o ni ni ojo ti mo ba
kide ni awon ota ni yo peyin o ni eyi ni emi mo nitori oluwa wa pelu mi nitori oluwa wa fun mi mo mi ta je pariwo oruko jesu ni bi ti e wa yen arugbojo haro yin ni owuro temi oni ni ojo temi oluwa gba mi eji to sun lori oro mi o to ge agba to mi o gba mi o jesu baba yeraye eji ti o dake si mi yo to ge eji ti o wo mi ni han yo to ge eji to sun ninu oko mi yo to ge olorun dide dide ni bi si mi re ati wa ti aposi agbara re oluwa dide ni bi si mi re nitori oro emi oluyemi nitori oro awon omo mi nitori oro oko mi nitori oro igbeyawo mi nitori oro ise mi ayeraye dide nibi isimi re ti wo ti abo ti agbara re oluwa dide nitori oro mi oluwa dide nitori oro mi olorin yen so wipe gbani jesu gbani la gbani jesu jare gba mi eni tuntun mi gba loye ka foro lo gbani jesu jare gba mi o alibi ti a ti fe bere re arugbo ojo ji loju orun re lori oro mi lori oro awon omo ti o fi fun mi lori oro oko mi lori oro igbeyawo mi oluwa ji loju orun re nitori oro mi oluwa ji baba ayeraye mo be o ni olorun israeli eyi to sun lori oro mi o to ge eyi to dake si mi o to ge arugbo ojo gbe mi nija wo mi se ni anu oluwa ji nitori oro mi oluwa ji o ya adura ni oruko jesu orugbo ojo arugbo ojo e ji nitori oro mi to ma taya e ji bi o mu ojo si atawon mo mi asoko mi nitori oro gbogbo o to prayer members nitori oro gbogbo o to family matters members arugbo ojo e ji ìyá mi àwọn ẹgbọn mi àtàwọn àbúrò mi arúgbó ọjọ jí lójú ọrùn rẹ olúwa dìde kúrò níbi ìsinmi rẹ ẹmí àwọn wòlíì dìde kúrò níbi ìsinmi rẹ tìwọ́tì àpótí agbára rẹ olúwa dìde níbi ìsinmi rẹ olúwa dìde níbi ìsinmi rẹ olúwa dìde níbi ìsinmi rẹ olúwa dìde jésù kristi olúwa wa olúwa. Dide nibi isimi re o iwo ati apo ti agbara re oluwa dide nibi isimi re o iwo ati apo ti agbara re oluwa dide nitori oro mi ni aro yi se nitori oro mi nitori oro eyi taye je mi ni yaso arugbo ojo dide pe mi jala olorun mi ma ma se so bula toju orun ojo ala ojo aje olorun mi ma se so orugbo jesu ni gbogbo mi ni orugbo ti o fa rere ma ma se so orugbo jesu gba laarin ilu ni orugbo je koro aye mi ka olara o olorun mi ma ma se so arúgbó ọjọ́ èyí tó sùn lórí ọ̀rọ̀ mi yìí ó tó gẹ̀. olúwa jí dìde ní olúwa lórí ọ̀rọ̀ ètò ìṣúná mi olúwa jí nítorí ọ̀rọ̀ ajé mi olúwa dìde ti àpótí agbára rẹ àtiwọ́ àti àpótí agbára rẹ lórí ọ̀rọ̀ àti ìdáláyọ̀ mi láyé yóò kọ jésù láti lè jẹ́ ènìyàn olúwa dìde ti wà àti àpótí agbára rẹ yóò láti jà fún mi láti fi wà níjà láti olúwa dìde nítorí ọ̀rọ̀ mi bọ́ lọ́wọ́ ogun ayé bàbá ayé dìde ìpèníjà ńlá nítorí ọ̀rọ̀ èmi àtàwọn ọmọ mi àtọkọ mi nítorí ọ̀rọ̀ ìgbéyàwó mi nítorí ọ̀rọ̀ ètò ìṣúná mi bàbá ayé dìde ìpèníjà ńlá arúgbó ọjọ́ mo nílò rẹ̀ olúwa dìde nítorí ọ̀rọ̀ mi arúgbó ọjọ́ dìde nítorí ọ̀rọ̀ mi dìde nítorí ọ̀rọ̀ àwọn ọmọ mi dìde nínú agbára rẹ̀ olúwa dìde nínú agbára rẹ olúwa dìde kó gbèmí níjà ó ń ṣe àdúrà ní orúkọ jésù orúkọ jésù orúkọ jésù arúgbó ọjọ òdìdé ìpèníjà fún wa ní orúkọ jésù ìdìdé ìpèníjà lálàáfẹ olúwa dìde ìpèníjà lálàá nítorí ọrọ mi nítorí ọrọ ajá nítorí ọrọ ọrọ wa olúwa dìde ìpèníjà lá olúwa gbé wa níjà bàbá ayé dìde kẹta yóò mọ gbogbo gbé wa níjà olúwa dìde arúgbó ọjọ gbé wa níjà olúwa dìde dẹkí gbogbo ayé mọ gbogbo gbé wa níjà arúgbó ọjọ nítorí ọrọ kayé mọ gbogbo gbé wa níjà ní orúkọ jésù gbà
Lord, you are a woman, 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 you are
ni korita ti mo wa yi o ti re mi arugbo ojo o ti re mi si korita ti mo wa ni oluwa dide nitori oro mi o ya adura ni oruko jesu oruko jesu oruko jesu arugbo ojo ma ya si bi mi odo wa ni o ma bo ni oruko jesu jidide nitori oro mi nitori oro abi nitori oro aya nitori oro awon mo baba ye raye ti gbogbo member of our prayer nitori oro member of family matter ati glorious in that arugbo ojo o o ja jidide ni oruko jesu gbara oluwa jidide ni awon mo kede o jidide ni oruko jesu gbara ati gbogbo gbogbo ori ipa wa te pe agbara wa ti je wa ni oruko jesu opo ori wa ti da wa ku arugbo ojo o ni to lori oro wa to jidide lori oro aya mi lori oro awon mo lori oro ko mi lori oro ni mo do pray that gbogbo awon to ko du ori australia ti me bi so mo le ni lori oro prayer arugbo ojo jidide ni oruko jesu oluwa ji mi awon wori e ji da awon yo to ni oruko jesu ko ni ta ti e ba ni ipa wa ti je wa ati gbo to ji ati se so oru oluwa ji arugbo ojo oluwa ti te kan la oluwa ti te ni oruko jesu oluwa ti te jidide oluwa ti te arugbo ojo ni toro oluwa ti te mi awon wori jesu christi berale oluwa wa mi baba ye ra yo ya fo won agbara je ka ye mi gburo ohun re ni aro yi lori oro mi lori idojuko mi e fo won agbara lori oro ati loko mi lori oro ati tolomo mi lori oro ati rise mi lori promise and fail yi lori gbogbo ijakule ohun rere yi lori gbogbo awon isoro idojuko aisan yi olorun israeli mu nilo idasi re oluwa fo won agbara mo fe ki aye mi gburu ese re aye mi mo fe ko gburu ese re mo fe ka aye mi gburu ohun re oluwa dide je ka aye mi gburu ese re ni aro yi mo aye mi gburu ohun re je ki egbo mi oto ni ki aye eniyan gburu ese olorun oto ni ki aye eniyan gburu ohun re jesu oluwa rin lori ogun nigba ti ijije ijidide o rin lori ogun okun o fi se nkan kan o rora dake je o rara calm down ṣugbọn o tun pa ase fun iji kan wipe ki o dake o so fun awon kan igbagbo re ko mu won lara ja o so fun awon kan wipe ohun ti won fe yen ko ri be fun won baba ayeraye mu aye mi gburu ese re ni awon yi baba ayeraye mu aye mi gburu ohun re nkan meji ni mu aye mi gburu ese re mu aye mi gburu ohun re ni awon yi o se adura ni oruko jesu Jesu ri lori ogun mi arugbo ojo rin lori ogun mi ogun ti enikeni o le ba mi yanju yi oluwa rin lori e ogun ti iya ti baba mi o le ba mi jayi oluwa rin lori e sa bi a ti fẹ́ràn àwọn ọmọ wa tó wà lè bá wọn lójú o túmọ̀ sí wípé táàbà ti fi àdúrà ràn wọn lọwọ ó ṣeéṣe kí wọn máa ja ogun kan lójú wọn kí wọn sì jí kan máa rántí wọn ogun tí ìyá àti bàbá mi ò lè jà olúwa rìn lórí ẹ fún mi ní àlọ yìí
awon isan kan wa ninu aye niyan ti doctor gun o le yanju won ni keni yan ma manage ko ma manage arugbo ojo aisan ton ni ma manage oluwa rin lori e ogun ti ni o so bi pe ko le ise fun mi oluwa pari ogun yen fun mi ni aro yi oluwa rin lori ogun mi arugbo ojo rin rin akoni rin agbara lori ogun ati idojuko mi o shadura ni orukọ jesu kristi ni o sore ti ogun erin ni agbara lori ogun aye lori ogun aye aja to mi ni wa rin ni orukọ jesu ni orukọ jesu lori ogun aye gbogbo awon ta of prayer member arugbo ojo erin ni orukọ jesu lori gbogbo aye awon member family matter ti lori ogun aye arugbo ojo erin erin lori ogun aye wa ni orukọ jesu erin lori ogun aye wa erin ni agbara lori ogun aye mi ato ma ta ya mi erin lori ogun aye mi lori gbogbo ipojukọ gbogbo member ọta ọjọ ya ni arugbo ojo erin erin ni agbara lori ogun aye wa ni orukọ jesu ogun to soro joju fun wa yi arugbo ojo erin lori ogun aye wa ni erin lori gbogbo ogun aye wa ni orukọ jesu erin lori ogun aye mi erin lori ogun aye aya mi erin lori ogun aye awọn ọmọ mi erin lori ogun aye gbogbo ọta ọjọ ya member erin lori ogun aye gbogbo awọn family member erin lori ogun aye awọn glory singers ni orukọ jesu arugbo ojo erin lori ogun aye wa jesu kristi oluwa wa ami ẹgbẹ ọrọ oluwa lọdọ awọn ọmọkun ni ẹnu mi gbogbo ẹyin tẹ ṣe program yi ni orukọ jesu kristi ti nasareti ni ilu asọdidaworo ti iṣẹda ayé wa ni orukọ oluwa lọdọ isreli o yẹ jade kuro nibẹ mo sọ tẹlẹ ni orukọ oluwa lọdọ isreli sinu aye gbogbo ẹyin tẹ ṣe program yi ẹyin tẹ invite awọn eniyan wọle ẹyin tẹ comment ẹyin tẹ react ẹyin tẹ bá mi interpret mo sọ ni orukọ oluwa lọdọ isreli ẹyin tẹ bá mi type informations ẹgbẹ ọrọ oluwa lọdọ awọn ọmọkun ìlú ahoro ìlú asọdida ahoro tí ìṣẹdá ayé wà mo ní kí olúwa kí ó dìde kójú ẹyí jáde kúrò níbẹ ní ẹlẹ́ẹ̀kẹta mo pariwo rẹ ní orúkọ ọlọ́run ìsírẹ́lì ní ọgbọ́n alágbára tẹ bọ́ wá sí tó fi yín tọrẹ sí ìlú asọdida ahoro òru tí mo ń gbàdúrà ni mo rí ìran yìí ní orúkọ jésù olùgbàlà mo sọ tẹ́lẹ̀ sínú ayé gbogbo ẹ̀yin altar of prayer members ẹgbẹ́ ọ̀rọ̀ olúwa ọlọ́run àwọn ọmọkun ìlú asọ́nidá ọ̀rọ̀ tí ẹni tó lágbára ju ayé yín tó fi yín tọrẹ sí ní orúkọ jésù olùgbàlà mo ní kí olúwa kó dìde kó yọ yín jáde kúrò níbẹ̀ ní orúkọ jésù olùgbàlà ọlọ́run israẹli kó yọ yín jáde kúrò níbẹ̀ ní orúkọ ọlọ́run israẹli mo ní kọ́ ọlọ́run yọ yín jáde kúrò níbẹ̀ alágbára nínú àwọn ohun kóndọ yín jáde kúrò níbẹ̀ ìlú asọdida ọrọ tí àṣìṣe ìran yá àṣìṣe ìran bàbá tó fi yín tọrẹ sí ìlú asọdida ọrọ tí àṣìṣe ilé ọkọ tẹ ẹyà sí tó fi yín tọrẹ sí ìlú asọdida ọrọ tí àṣìṣe yín àná tó fi yín tọrẹ sí ní orúkọ olúwa ọlọ́run israẹli alágbára nínú àwọn ohun mo ní kó yọ yín jáde kúrò níbẹ̀ pariwo orúkọ jésù alágbára nínú àwọn ọ̀run dìde bí akọni lórí ọ̀rọ̀ èmi olúyẹmí olúwa dìde bí akọni bàbá ayérayé gbogbo ogun tó dìde sí mi olúwa dìde sí wọn ó ní kí ọlọ́run kí ó dìde kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú kí wọn kí ó sá lọ níwájú rẹ àwọn tó kórìíra ìdìde èmi àtẹyìn àwọn tó kórìíra tí wọn fẹ ká lọjọ ayò àwọn tó wọn pé wọn fẹ ká pẹ láyé àwọn tó ń fa àìsàn bá wájà àwọn tó ń ní iṣẹ láwọn máa fi iṣẹ làwọn èèyàn máa dá owó lé wa lọwọ ká tó lè fi owó ṣe nǹkan rẹ àwọn tó sọ pé wọn ní jẹ ká rí ọríjínà ayé wa lò àwọn tó sọ pé wọn ní jẹ kó forúkọ ọmọ pè yín àwọn tó sọ pé wọn ní jẹ kẹ lọkọ láyé ẹ pariwo orúkọ jésù ọlọ́run dìde gbogbo àwọn tó dìde ogun sí mi olúwa kọjú ogun sí wọn tó bá ti lè dúró di ogun ọlọ́run olúwa ṣí ogun tiwọn gbogbo àwọn tí wọ́n ṣí ogun tì mí gbogbo àwọn tí wọ́n dìde ogun sí mi
baba yera ye ti ogun si wo lo si ogun ti won o sha dura ni mo ru ko je Baba, what do you do? Mo kọrin kan gba kan mu ni Olorun nkan se mi o Oluwa nkan se mi o ti o ko ba le gba mi o ni da mi sinu aye Mommy Tolorun ba nle gba emi ateyin ko ni da wa sinu aye Ti o ko pa le gba mi o ni da mi sinu aye Ti o ko pa le so mi dolomo o ni da mi sinu aye To ko pa le gba ija mi ja o ni da mi sinu aye Ti o ko ba le gbe mi dide o ni da mi sinu aye Ti o ko ba le tu itan mi ko o ni da mi sinu aye Ti o ko ba le gba ja mi ja o ni da mi sinu aye Ah Olorun nkan se mi o se mi Olorun mi Nkan ma nse mi o ti o ko ba le gba mi o ni da mi sinu aye ti o ko ba le so mi doloko o ni da mi sinu aye ti o ko ba le kole fun mi o ni da mi sinu aye ti o ko ba ni to ko ba le je nda layo lori omo o ni da mi sinu aye Olorun Israeli nkan se mi o aso lo po mo mi o aso lo po ti everybody o Oluwa ti je fun iranlowo mi o ti re mi sibi ti mo wa yi nkan se mi o Olorun Israeli o ti wi ninu oro re wi pe ni jo tin ba kigbe ni awon ota mi yo payida ota ti se bi o ti to Olorun Israeli to ba nile gba mi o ni da mi sinu aye to ba nile ti itan mi ko o ni da mi sinu aye to ba nile je ki ri ogo mi lo o ni da mi sinu aye to ba nile so mi da layo o ni da mi sinu aye to ba nile gba mi lowo ogun ile baba ogun ile iya o ni da mi sinu aye o ni idi to fi da mi si ibi ti mo gba wa saye Olorun ki a le yan ologun ninu aye mi ni o Ki a le gbe oge lati ara mi ni o Arugbo ojo dide nkan se mi o Oluwa da si mi Oluwa da si mi nkan se mi Olorun Israeli nkan to se ni mi yo sukunule to ba ti wo so ku ye to wa lo fo oju e a wa gbe mi ri ke powder le I want that when you money, you don't. Mommy, you really look good, oh. Mommy, you really look nice, oh. That was off even. Mommy, don't you feel me tearing you pussone? That was off even when I shall own King Swag. That was off even when King Swag, that's off even when King Ronu. We be alone, no woolly for you, so people will leave on the low woolly. We be alone, no idea for you, so for you, but you didn't know, didn't I did it? How look what they can't show me? Oluwa fanu dasi mi. Oluwa dasi mi ni ko ni ta ti mo pade yi o ti re mi ọgbọn mi ti ja mi kule arugbo ọjọ dasi
si mi o se adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Olorun Israeli Oluwa da si mi mo di oruko Jesu oruko la se ke tawon mo mi ati oruko do Oluwa da si o ati ko ma ba ya family matters me ba se ko mo du re fu bi so mo ni ni no ta ko ya yi aruko do won ti lo re na koko do mo ati Oluwa da si wa ni oruko Jesu oruko lori la ko ta ya Oluwa da si mi ba yo oruko Jesu aruko do ko se bi ko sha yo sha wa ko mi Israeli jo ani no da si wa da si o te mo wa ni oruko Jesu da si wa Oluwa da si wa oruko gbo gbo Oluwa da si wa ani no da si wa aruko do da si wa Oluwa da si wa me wo mo Oluwa da si wa ani no re Oluwa ma bo Oluwa ma bo Jesu Christ da da si wa Oluwa wa Oluwa wa baba aye aye e se ti awon eniyan ti won fi se bi opa lori mi Oluwa je ki idasi atoke wa je ko ru agberaga loye lori oro mi Oluwa idasi atoke wa je o se alagbara loye bi mo se gbo niye o je ore ki alagbara tun fi bi se je bi mo se gbo adura yin niye Baba yeraye ni oruko Jesu ba ni ba le bolo je ki dasi atoke wa je ko ro agbara loye lori oro aje mi je ko ro agberaga loye lori oro mi idasi atoke wa je ko ro agberaga loye lori oro mi o se adura ni oruko Jesu Jesu ba Oluwa je ki ijitake baba yiraye ija iji iya gomere iji mo iji iji ewo atake ni o ki oruko Jesu je ki ijo je ki ijo je ki ala iji oruko Jesu iji agala ni oruko Jesu iji o ti ala iji pese ni oruko Jesu je ki won ma take iji ma iji pe no se mo jaya je dake je loni o baba yiraye je ki ji o take lori owo mi je ki ji o take Oluwa pase take je fun gbogbo iji to ja aye mi Oluwa je ko take je o je adura ni oruko Jesu Kristi ti Nazareti agbo do te ki gbogbo iji to ja aye mi ato ma ta je o take do ni Oruko Olorun Israeli o dakeje dakeje o dakeje dakeje o gbogbo iji to jame jale mi loruko Jesu ni mo pa lase o dakeje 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 gbogbo iji Oluwa wa Ejo mo se gbejo fara omi
Ejo mo se gbejo fara omi. Omo Olorun o gbesoro aye mi mi. Ṣugbọn ba ti fe gba adura yere. Oluwa ohun ise lodi. Ti aye mi gbo. To ma n ba ohun rere je mo mi lara. Oluwa je ko ohun re gbe ohun yen mi ni aro yi. Ninu John chapter 1 verse 1. Ninu ya tete ko se le oro wa. Oro si wa pelu Olorun. Olorun si le oro na. Ni ojo tin ba kigbe awon ta mi o peyin da ki Olorun ki o dide ki asi tu awon ta re ka pari oruko Jesu ohun to nse lodi si igbe dide mi Jesu Oluwa gbe ohun ti yen mi ni aro yi ohun to nse lodi e gbo oro Oluwa Olorun awon mo Baba iraye wipe awon kan yo je won jo ijo ayo ki osu yo to pari bi Oluwa ti wi be gege ni o se mi ni oruko Jesu ate mi ate yin ki osu yo to pari a o jo ijo ayo Olorun Israeli ohun ise lodi ti aye mi npo ohun ko sese ohun no we ohun ko le bosi ohun ko le sese ti aye mi ma ngbo eyan mi a new da bi pe mi kan ba ohun soro ko le work ohun to se no ohun ise lodi ti aye mi Jesu Oluwa ba mi gbe ohun yen mi ni aro yi o ya adura ni oruko Jesu oruko Jesu oruko Jesu gbogbo ohun to nse lono ni oruko Jesu gbogbo ohun ise ti aye wa n gbo aye mi atoma taja mi gbo Jesu Oluwa ni oruko Jesu aruko Jesu gbogbo ohun yen mi laro yi baba aye raye gbe oruko Jesu gbogbo ohun ise lodi Oluwa temi ni aro yi gbogbo awon ta prayer me baba temi ni aro yi to nse lono to gbo ohun yen mi laro aruko Jesu gbogbo ohun yen mi laro Oluwa wa amen Eja pari oruko Jesu. Wa pe oruko Jesu ni igba meta. Ohun ti won ma so ni Jesu Oluwa gba mi lagbatan. Jesu Oluwa gba mi lagbatan. Mo fe po. Agbatan la nbo le. Gba mi. Jesu Oluwa gba mi lagbatan. Mo fe bo. Patapata. Lowo ogun ojo ohun. Lowo ogun ojo ala. Lowo ogun ti iya mi ati baba mi o le yanju. Lowo ogun ti awon eran mi da sile lowo ogun ti baba mi bi le to pe le re lowo ogun ti mo dele oko ba lowo ogun ti mo nigba ti mo balaga to wonu aye mi Oluwa gba mi Jesu Oluwa gba mi eyan ko to ku niyan a ma wonu command mo ni lo nisin pe oruko Jesu ni igba meta Jesu Oluwa gba mi lagba ton Jesu Oluwa gba mi lowo ogun ti iya mi dale lowo ogun ti baba mi pelu re Jesu Oluwa gba mi lowo ogun ti mo denu aye ba lọ́wọ́ ogun tí àwọn ìran bàbá mi ìran ìyá mi tí wọ́n dá sílẹ̀ Jésù Oluwa gbà mí arúgbó ọjọ́ gbà mí bàbá iráyé gbà mí ó yá àdúrà ní orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù arúgbó ọjọ́ ò àgbàtọ́ ni ẹ gbà mí àgbàtọ́ ni ẹ gbà yá mí àgbàtọ́ ni ẹ gbà àwọn ọmọ mi kúrò lọ́wọ́ gbogbo ogun ní orúkọ tó ń dojúkọ wá ogun tí ìyá àti bàbá wa dálẹ̀ ní orúkọ Jésù tá a já lábàá pé nínú rẹ̀ ní orúkọ Jésù Oluwa gbà wá láàárọ̀ yìí ẹ̀mí àwọn wòlíì ẹ gbà wá ní orúkọ Jésù pátápátá ẹ gbà wá ní orúkọ Jésù gbàrà kúrò lọ́wọ́ ogun àìlánú àìrólóore àìrólùrànlọ́wọ́ àìpẹ́ lọ́wọ́ láàánú àtolóore arúgbó ọjọ́ ẹ gbà wá pátápátá ní orúkọ Jésù arúgbó ọjọ́ ẹ gbà wá ní orúkọ Jésù arúgbó ọjọ́ ẹ gbà wá pátápátá láàárọ̀ yìí ẹ̀mí àwọn wòlíì ẹ gbà wá ní orúkọ Jésù ẹ gbà wá là á ní orúkọ Jésù gbàrà arúgbó ọjọ́ ẹ gbà wá là pátápátá Oluwa gbà wá là ní orúkọ Jésù Oluwa gbà wá ní orúkọ Jésù Oluwa gbà wá arúgbó ọjọ́ ẹ gbà wá ní orúkọ Jésù Oluwa gbà wá.
a fe bo lowo ogun bi oruko jesu oluwa gba wa e gbe awon woli oluwa gba wa bi oruko jesu ba e be mi mo oluwa gba wa pada pada na ro oluwa so wa de oruko jesu e gbe awon woli e so wa de ni gba la bi oruko jesu e so wa de ni gba la bi oruko jesu e so wa de ni gba la aruko do e gba wa ha aruko do e gba wa oluwa bi oruko jesu oluwa gba wa aruko do e gba wa oluwa gba wa oluwa do oruko jesu ayeraye gba wa bota bota be ba wa bi oruko jesu oluwa gba wa Oluwa gba wa Oluwa gbogbo imo buburu ti oro fi han nipa mi ojo ma jo fun ni lori. Gbogbo imo buburu ti oro fi han nipa ojo ola mi ojo ma jo fun le lori. Oya adura ni oruko Jesu. Oruko Jesu oruko Jesu gbogbo imo buburu ti oro fi han. Gbogbo imo buburu ti oro fi Jesu. Baba ni oruko Jesu. Oluwa ojo ma jo fun. Ojo ma jo fun oruko Jesu gbogbo alai bi ro ba so le bi ro aye to ma ta ya ni ba so ja wa. Ejoba mi invite awon eyan wole. Eje ka so fun Olorun. Gbogbo alarire ran rere irorere mi. Oluwa je ki ojo fun le lori. Gbogbo alarire ran rere irorere mi. Arugbo ojo mo be o. Je ki ojo fun le lori. O ya adura ni oruko Jesu. Oruko Jesu. Oruko Jesu. Alarire ati irorere mi apa mata ya ko do fun le lori. Ni oruko Jesu. Oluwa je ki ojo fun le lori. Ni oruko Jesu Olubala. Gbogbo kan buruku gbogbo ti mo beru laye mi Oluwa ma jo de ba mi Oluwa ma jo de ba mi Oluwa ma jo de ba mi o ye adura ni oruko Jesu oruko Jesu gbogbo gbogbo ti a beru ju ma jo de ba wa beru ju laye ati mi ma jo de ba wa ati gbogbo member ta pray family matter ti glorious gas Oluwa ma jo de ba wa beru ju laye ma jo de ba wa ni oruko Jesu gbogbo ti a beru ju ma jo de ba wa Jesu Christi Oluwa wa Ejo je ka sare gba adura yi. Oluwa ofa sise majo ba mi. Ejo je ka sare gba. Olorun mi ofa sise Oluwa majo ba mi. O ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu. Ati mi atawon mo mi atoko mi. Ati gbogbo awa altar prayer members, family members, members, the glorious singers members. Iya mi awon egun mi atawon aburo mi. Ofa sise Oluwa majo ba wa ni oruko Jesu Olubala. Ofa sise Oluwa majo ba wa. Jesu Kristi. Oluwa wa. Ami. Olorun mi ki o to pe 5 hours. Si mo gba adura yi. Oluwa je ki number mi gba ipe ayo je ko rere boss fun mi Oluwa je ki number mi gba ipe ayo je ki o rere boss fun mi o ya adura ni oruko Jesu oruko Jesu oruko Jesu ko to pe 5 hours ko to pe 5 hours ti agba Oluwa je ki number mi gba ipe ayo je ka ko mi gba lati ayo ni oruko Jesu Olubala je ko rere boss fun mi do boss fire do boss fire one more gbogbo member ta o priya je ko rere boss fun wa ni oruko Jesu agbo wa ko gba ipe ayo account wa ko gba lati ayo ni oruko Jesu Olubala ami
Jesu Oluwa wa mi e je ki a so fun Olorun Israeli leyin adura ya ma ko ni ti a ma nko yen leyin adura ti mo fe pe a ma ko ni ti a ma nko yen Oluwa da ifa mi ororo yan ti tayo le mi lori ifa mi ororo yan lu yo Oluwa da le mi lori ifa mi ororo yan ibedide ifa mi ororo yan ojo ayo Oluwa da le mi lori oye adura ni oruko Jesu ko Jesu ko Jesu ifa mi ororo yan ti tayo Oluwa da le mi lori ati mi aso ma ta ya ni oruko Jesu ifa mi ororo yan ti tayo Oluwa da le wa lori oruko Jesu Oluwa ifa mi ororo yan ti tayo Oluwa da le wa lori Oluwa da ifa mi ororo yan ti tayo le wa lori ni oruko Jesu ati mi aso ya to mo ifa mi ororo yan ti tayo Oluwa da le wa lori ni oruko Jesu Oluwa da le wa lori Oluwa wa amen fun gbogbo eyin te dara po mo wa fun igba kokoko ori yen so wi pe olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi it's a very simple song ta ma fi ko leko ekeji eketa e ma le ba wa ko a ma se ami meje le lori olorun mi Tinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi olorun mi tinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi olorun mi dare o tinu tinu ni ki o fi ran mi lowo be mi se pe ki olore mi ami ni oruko Jesu olorun fi tinu tinu ran mi lowo Oluwa yonu si mi arugbo to fi tinu tinu ran ile mi lowo Oluwa yonu si wa o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu atemi atawon mo ti o fi fun mi ati oko mi ati gbo awon to fre ya members family members members the grace just members oruko Jesu ni bala ya mi awon ko mi ati oko pro mi oruko Jesu ni Oluwa yonu si wa lowo Oluwa yonu si wa oruko yonu si wa Oluwa re ya Jesu awon le ri ajo Oluwa wa amen He just so for Lord Israel. Oluwa gbe mi se pe ki alaanu olori atorun lowo mi. Oluwa je ki won da mi mo bi eni ti orun mo si. O ya dura ni oruko Jesu Kristi ti Nazareti. Arugbo ojo gbe mi se pe ki olori alaanu lowo mi. Ati mi atawon mo ti o fi fun da. Oruko Jesu ba Oluwa gbe wa pade ni oruko Jesu alaanu lowo lowo ta ran si wa lati ran wa lowo lati gbe aye wa dido ni oruko Jesu Oluwa gbe wa pade. Je ko da wa mo be mi to ran won si lati se lori. Don foro owo won ni wa lowo ni oruko Jesu ba. Don foro owo won jise fun wa ni oruko Jesu gbe wa si pe ta na ni o wa se ti gbe kan pe. Jesu Kristi Oluwa wa amen Jesu Oluwa wa amen e ja so fun Olorun Israeli Oluwa je ki ebun mi la ona fun mi emi Olorun lo ni ka gba adura yen Oluwa je ki ebun mi je ko la ona fun mi o ya adura ni oruko Jesu oruko Jesu arugbo ojo je kebun lo la ona fun mi Oluwa je kebun mi la ona fun mi ni akọle ọrọ re wi pe ebun eniyan ni o la ona fun mi je kebun awon omo mi o la ona fun mi je kebun emi ato ma ataya o la ona fun wa je kebun ọkọ mi o la ona fun mi ni oruko Jesu je kebun wa o la ona fun wa gbogbo altar prayer members ni oruko Jesu je kebun wa o la ona fun wa Olorun Israeli gbogbo family ti o ti ti o la ona fun wa ni oruko Jesu la ona fun wa Je ki ebun won la ona fun wa. Je ki ebun won la ona fun wa. Je ki ebun won la ona fun wa. Jesu Kristi Oluwa wa. Amen. Oluwa fi alaafia re pe orilede agbaye o. Gbogbo iwa ipa Oluwa bo wa fo pe si. O ya adura. Ni oruko Jesu oruko Jesu oruko Jesu Oluwa fi alaafia re. Oluwa fi orilede agbaye o. Ni oruko Jesu bala.
alafia tomo gbogbo oluwa dapada sorile agbaye gbogbo iwa ifa lorile agbaye oluwa fofin si oluwa wa gbogbo awon eni ipe ni toto kolohun fi anu diwa mu dope gbogbo awon woli awa jinrere awon alufa kolohun jo ko fi anu diwa mu dope gbogbo ologun ma se sele wa lori ka ma se reru eleru o ya dura ni oruko Jesu Kristi oruko Jesu gbogbo awon to nke oruko re ni oruko Jesu ni gbogbo agbaye to je eyan mi mo ni oruko Jesu Oluwa diwa mu dope o ni oruko Jesu ohun aye yi ma dope wa subu ma ja kose oruko Jesu oruko Jesu awon to tin subu lo Oluwa gbe wa ru ni oruko Jesu bada ni oruko Jesu Oluwa ni oruko Jesu Oluwa fi anu diwa mu ni oruko Jesu Oluwa to subu sinu ife satani Oluwa dawo pada wa to na ibale Jesu Kristi Oluwa wa amen Olorun ma je faye iba ohun mi je mu mi ri anu ike iba mu mi simi lodo re ni ike yi o ya adura ni oruko Jesu Kristi na sare ti dodo re simi ni ipa Olorun je ka dodo re simi ni ike yi ni oruko Jesu Oluwa je ka le simi lodo re nikeyin ni joba orun arugo ojo je dodo je ka le simi ni le ologun lawo ti olorun yo saanu fun ogun ajari anu ke jo je ka ri anu ke gbogbo mebo ta pre ajari anu ma ja faye yi pa iraye wa je da joba pelu re ni ke ni aniwa oluwa wa amen jesu oluwa wa amen jesu kristi oluwa wa amen e je ka si omi wa Sir Kingsley Solomon e get omi o e get omi omi Sir Kingsley Solomon omi ti a ma gbadura si ni aro yi mi mo be se ma se boye ni dapo mo omi e ni dapo mo omi koko te ba ti we ton omi e ma da gbogbo ile ori yin lati sale lati ori di sale mo wa ni Isaiah 60 dide ton imole nitori imole re di okulu wa si yo lara re nitori ki ese okuku bo aye mole ati okuku biribiri bo awon eniyan sugbon oluwa ye yo lara re o si ri oku re lara re awon kefere yo wa si imole re ati awon oba titan ye yo re bi oju re soke yi ka ki o si wo gbogbo won sara won jopo won ba sodo re awon omo re okunrin yo ti ona jiji wa a o si toju awon omo re obirin li egbe re nigba na ni iwo ri oju re o si mole okunrin yo si yi pada yo si din la nitori a o yi oro kun pada si o ipa àwọn kẹfẹ́rí yóò wá sọ́dọ̀ rẹ ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí yóò bú ọmọlẹ̀ àwọn ọmọ ràkúnmí mídíánì òun ẹ̀fà gbogbo wọn wà láti ṣẹ́bà wọn ń wúrà àti tùrà àríwá wọn ò fi ìyìn olúwa hàn sóde a ó ṣa gbogbo ọ̀wọ́ ẹran kẹ́dárì jọ sọ́dọ̀ rẹ àwọn agbo ní báyọ̀ tí yóò ṣe ìránṣẹ́ fún wọn wọn gòkè wá sí pẹpẹ mi pẹ̀lú ìtẹ́wọ́gbà èmi ó sì ṣe ilé ògo mi ilé ògo ta ni wọ̀nyí tí ń fò bí àwọn sọ́mọ àti bí àwọn ẹyẹlẹ́lẹ́ ojúlé wọn nítòótọ́ erékùsù wọn ni yóò dúró de dèmí ọkọ̀ táṣíṣì wọn nílé ìkíní láti mú àwọn ọmọ mi ọkùnrin tí ọ̀nà jíjìn wá fàdákà wọn àti wúrà wọn pẹ̀lú wọn fún orúkọ olúwa ọlọ́run rẹ àti fún ẹni mímọ ísírẹ́lì nítorí tí òun ti ṣe ọlọ́gọ àwọn ọmọ àlejò yóò sì mọ odi rẹ àwọn ọba wọn yóò sì ṣe ìránṣẹ́ fún ọ nítorí ní ìkọnú mi ni mo lù ọ ṣùgbọ́n nínú rere mi ni mo ṣàánú fún ọ nítorí náà àwọn ẹnubodè rẹ yóò ṣí sílẹ̀ nígbà gbogbo a kì yóò sin wọn lọ́sàn-án tàbí lóru kí a lè mú ọ láwọn kẹfìrí wá sọ́dọ̀ rẹ kí a bá sì mú àwọn ọba wọn wá nítorí orílẹ̀-èdè tàbí ilé ọba tí kì yóò sìn ọ yóò ṣègbè orílẹ̀-èdè wọn nílẹ̀ ó sọ̀dà oro ráúráú ògo lebanoni yóò wá sọ́dọ̀ rẹ igi fírí igi pínlẹ̀ pẹ̀lú igi bọ́ọ̀sì láti ṣe bí mímọ́ mi ilé ọ̀ṣọ́ èmi ò ṣe bí ẹsẹ̀ mi lógo àwọn ọmọkùnrin àwọn aninilára rẹ pẹ̀lú yóò wá ní ìtẹríba sọ́dọ̀ rẹ gbogbo àwọn tí ó ti ń gàn wọn ó ti ara wọn ba sílẹ̀ ní àtẹlẹsẹ̀ rẹ
won si pe oni ilu oluwa si oni ti enimi mo israeli ni bi ati ko sile ti ati ko rira re to be ti enikan ko koja laarin re emi o so ti ogun ayeraye ayo iranje na opolopo iwo mu wara won keferi iwo si mu omu awon ba iwo si mo pe emi oluwa ni olubala re ati alagbara re eni alagbara jacob nipo ide emi o mu wura wa nipo irin emi o mu fadaka wa ati nipo igi ide ati nipo okuta irin emi o se awon ijoye re ni alafia ati awon akoni sise re ni ododo a ki yo gbo iwa ipamo ni ile re idaoro tabi ipamo ni agbegbe re sugbon iwo pe odi re ni igbala ati enubode re ni yin orun re ki yo orun ki yo je imole re mo ni osan be ni osuba ki yo fi imole re ran fun o sugbon oluwa yo se imole ni bekun re ati olorun re ogo re orun re ki yo wo mo be ni osuba re ki yo wokun nitori oluwa yo je imole ni bekun fun o ojo awere won ni yo di opin ati awon eni ore gbogbo won je olododo won jogun ile na titi lai lai eka gbigbi mi ise owo mi ki abale yi mi logo eni kekere kan ni yo ti egberun ati kekere kan yo ti alagbara orilede emi oluwa yo se kankan li akoko re ogo ni fun baba ati fun omo ati fun emi mimo Isaiah 43 verse 1-7. Ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí ẹni tí ó dá ọjọ́ kọ́ àti ẹni tí ó mọ Ísírẹ́lì má bẹ̀rù nítorí mo ti rà ọ́ padà mo ti pè ọ́ lé orúkọ rẹ tèmi ní ìwọ nígbà tí wọ́n bá ń la omi kọjá èmi ó pẹ̀lú rẹ àti láàrin odò wọn kì yóò bù ọ́ mọ́lẹ̀ nígbà tí wọ́n bá ń rìn nínú iná kì yóò jọ bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ ni mímọ Ísírẹ́lì olùgbàlà rẹ mo fi Egypt ṣe rà padà rẹ mo sì fi Ethiopia ti Seba fún ọ níwọ̀n bí wọ́n ti ṣe bí ẹ tó lójú mi tí wọ́n ṣe ọlọ́lá èmi sì ti fẹ́ ọ nítorí náà èmi ò fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ má bẹ̀rù nítorí èmi wà pẹ̀lú rẹ èmi ò mi ru ọmọ rẹ láti ìlà oòrùn wá èmi ò sì ṣáájọ́ láti ìwọ̀ oòrùn wá èmi ò wí fún àríwá pé dà sílẹ̀ àti fún gúúsù pé má ṣe dádúró mú àwọn ọmọ mi ọkùnrin láti òkèrè wá àti àwọn ọmọ mi obìnrin láti òpin ilẹ̀ wá olúkúlùkù ẹni tí à ń pè ní orúkọ mi nítorí mo ti dá fún ògo mi mo ti mọ̀ àní mo ti ṣe é pé ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ Isaiah 61 ẹ̀mí olúwa Jehovah ń bẹ lára mi nítorí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìrere fún àwọn òtòṣì ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnú jẹ ọkàn láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òde láti kéde ọdún ìtẹ́wọ́gbà olúwa àti ọjọ́ ẹ̀sán ọlọ́run wa láti tú gbogbo àwọn tí ń gbàwẹ̀ nínú láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún síọ́nì láti fi ọ̀ṣọ́ fún wọn dípò eérú òróró ayọ̀ dípò nípò ọ̀fọ̀ aṣọ ẹ̀yìn nípò ẹ̀mí ìbànújẹ́ kí a lè pè wọ́n ní igi òdodo ọ̀gbìn olúwa kí a lè yìn lógo wọ́n sì mọ ibi ahoro àtijọ́ wọn ni wọ́n gbé ahoro àtijọ́ wọn ni ró wọ́n sì tún ìlú wọn ni tí ó ṣòfò ṣe ahoro ìran ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò yóò sì dúró wọ́n sì bọ́ ọwọ́ ẹran yín àwọn ọmọ àlejò yóò sì ṣe atulẹ̀ yín àti olùrẹ́ ọwọ́ àjàrà yín ṣùgbọ́n a ó máa pè yín ní àlùfáà olúwa wọ́n máa pè yín ní ìránṣẹ́ ọlọ́run wa ẹ ó jẹ ọrọ̀ àwọn kẹfìrí àti nínú ògo wọn ni ẹ ó máa ṣògo nípò ìtìjú yín ẹ ó ní ìṣẹ́po méjì àti nípò ìdààmú wọn ó yọ̀ nínú ìpín wọn nítorí náà wọn ó ní ìṣẹ́po méjì ní ilẹ̀ wọn ayọ̀ àìnípẹ̀kun yóò jẹ́ ti yín nítorí èmi olúwa fẹ́ ìdájọ́ mo kórira ìjalè nínú àìṣòdodo èmi ó sì fi iṣẹ́ wọn fún wọn ní òtítọ́ èmi ó sì bá wọn dá májẹ̀mọ́ ayérayé a ó sì mọ irú wọn nínú àwọn kẹfẹ̀rí àti irú ọmọ wọn láàrin àwọn ènìyàn gbogbo ẹni tí ó rí wọn yóò mọ̀ wọn pé irú ọmọ tí olúwa pò sí ni wọn èmi ó yọ̀ gidigidi nínú olúwa ọkàn mi yóò yọ̀ nínú ọlọ́run mi nítorí ó ti fi agbádá wọ̀ mí ó ti fi aṣọ òdodo bò mí gẹ́gẹ́ bí ọkọ ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́ àti bí ìyàwó ti fi ohun ọ̀ṣọ́ ṣe ara rẹ̀ lọ́ṣọ̀ọ́ nítorí gẹ́gẹ́ bí ilẹ̀ ti mú ewu rẹ̀ jáde àti bí ọgbà ti mú ohun tí a gbìn sínú rẹ̀ hù sókè bẹ́ẹ̀ ni olúwa jehovah yóò mú òdodo àti ìyìn hù sókè níwájú gbogbo orílẹ̀-èdè ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ ní orúkọ jésù kristi gbogbo ẹ̀yọ́ mi wọ̀nyí ó yẹ gba agbára agbára tó ń ṣí àlè kúrò agbára tó ń pa àmì kórìíra rẹ agbára tó ń parí ogun
agbara to so eni da layo agbara ti mu ko jo ayo bo si fun eniyan o ya ko wonu eyan mi won yi lo o de ni gbogbo ti e ba ti lo mi won yi fun ko je fun wa Jesu Christi oluwa wa ni oruko Jesu mo gba adura fun gbogbo eyin first timers nibi bi oluwa ti nbe ti emi re nbe laye sibe ni oruko Jesu eri rere eri ti olorun ko yo ndare fun yin ohun ti o si mo bi ni toto ni olorun gbo adura ni yi ni oruko Jesu olorun ko se fun yin ni oruko Jesu olugbala idojuko ati isoro yin arugbojo ko dasi mo gba adura fun gbogbo eyin alaboyun ni oruko Jesu e o ni boyuku e o ni bomo lorun e o ni bimo toku e o ni lani ise e o ni lani ya e o ni seso iredanu mo gba adura fun gbogbo eyin te wojo olorun fi ibi si omo rere arugbojo ko ba mi si yin ninu olorun to se ti awon isaju ko ba mi se ti yin arugbojo ni dodo yin dole omo rere omo ologun ko olorun fi ta yin lore ati dalayo ati dolomo yin ni oruko Jesu olugbala ko olorun fi ru aye loju mo gba adura fun yin gbogbo eyin contractors ni oruko Jesu ise rere ko bo si fun yin mo gba adura fun sister mi yen to fe se introduction ni weekend olorun israeli ko ba mi darapo mo ni oruko Jesu olugbala aye oni sunday wo fun o ni oruko Jesu olugbala leyin introduction ni oruko Jesu olugbala jalu bi oni jalu yin mo gba adura fun gbogbo eyin omo ile iwe oni kawe akashi lori ni oruko Jesu olugbala e o se aseyori mo gba adura ni oruko Jesu olugbala fun gbogbo awa biyamo ni oruko Jesu oni gboku omo kawa mole o a ni mo boji omo ni oruko Jesu olugbala gbogbo eyin onisowo onisowo ni oruko Jesu olugbala ona ko la fun yin mo gba adura ni oruko Oluwa Olorun Israeli fun gbogbo eyin osise ijoba e oni rogun akoba gbogbo eyin te wa ni oke oko patapata won ni fi oko yin ranse sile ni oruko Jesu ile ti e wa yin Olorun ko gba fun yin gbogbo eyin te wa iwe igbelu yin ko Olorun ko ba mi gba fun yin ni oruko Jesu olugbala mo sure fun yin o Sir Kingsley Solomon ni oruko Jesu olugbala ojo abaluja yin ojo eku yin ko dopin ni oruko Jesu olugbala eni ta ye yin ma papade to gbo fi se fun yin ni oruko Jesu o ye lo papade mo gba adura ni oruko Oluwa Olorun Israeli fun gbogbo eyin ti Olorun lo fun mi lori program yi ni oruko Jesu olugbala eyin interpreters mi eyin te ba mi type information ni oruko Jesu olugbala eyin te share programs yi eyin te ba mi invite awon eniyan wole ni oruko Oluwa Olorun Israeli eyin te ra ina fun mi te ra tripod eyin te ra mic eyin te ra speaker eyin te ra mic stand ni oruko Jesu olugbala arugbojo ko ba mi copy rorun si yin eyin te ra advice mi ni oruko Jesu olugbala eyin te fi adura ran mi lowo ni oruko Jesu olugbala eni ba pinu lati fi ogun jaye laye olorun to pe mi to ran mi nise to fi mi taye mi lore pelu majemu ni oruko Jesu ko si ogun ti eni na gbogbo eyin te wa oko olorun ko ba mi pese oko ti yin fun yin eyin te wa aya olorun ba mi pese aya ti yin fun yin mo wa gba adura fun mommy mi yi won pe mi lanu won gbo kan ti mo so abi bi ako ti ede lo ni mo wa so fun won pe phone mi o ba dun ni opo igba lawon eniyan ma pe mi o ni gbo wi pe o ri nko ni ring jade ni ano yen won de send owo pe ki lo get new phone lo to ni ki ma daruko yin mi o ni daruko yin sugbe gbo oro Oluwa Olorun awon omogun ni enu mi o ri airo tele l'Olorun loye fun mi fun ni ano fori oro phone o ti e si waju mi rara bi Oluwa ti be ti emi re nbe laye sibe ore ti eniyan o le taye ore ti aye yin nilo te fi omi je wa kiri ore ti aye yin nilo te fi adura ti awe wa kiri ore ti eniyan o le yonda fun yin ni oruko Jesu olugbala Olorun to pe mi to ran mi nise o ya ko fi se aye yin lojo ni oruko Jesu olugbala nibi ti o re yin si anu Olorun ko da si yin amen nibi ti o re yin si ma ma mi ti won ra fonu fun mi lana nibi to re yin si yi
Money and Rolong go dasi. Ah, me. Oh, diet if you pull it, what if you gone? Oh, diet if you say, you know, go to Sunday. I will go to your college coffee shy and you lost. Ah, me. I will go to coffee shy and you lost. Ah, me. Oh, no, let's hear what tell it. You are going to smoke by you, no way back with your job. You are going to hold your no possible. Ah, me. You are going to Sunday. Don't pay it your own love for me. Tell your one issue, Bami. And it has a sob for me. And it ain't told you, it ain't told you, I want mommy. Lassie, run day, run in your own quarters, so could you could you quarter? Nip it your own, you could see. Tell it in your own love or love. Oh, no, don't you be tired, yummy, Lore, and you might gem. We belay it up on be on my work, but not be me, mom. You are going to Solubara. Tia, she recalled the one yard, yammy at your love. Mom, we know who call on his family. Bob, where it ain't taught you me. Bob, where it ever me post this on YouTube channel me. Hey, it ain't on me, no one telegram me. Hey, it ain't on me, no one ever me interpret. Hey, it ain't on me, no one tell advise me. Hey, it's a face, shoo me. Hey, it's a fiat run, me lower. Don't pay it's your own love for me, Pata. Most so tell us, see me, Piatti, Shetani. Be all who wants it better, be a belayas, man. Manja, Mutu, be a yard, so who wrong? Manja, Mutu, be a toddler. You all look on just so you better. Money, Manja, we ain't. Mofila, draw for you. Mofila, go for you. Oh, go set your own ten on your little tongue. You all look on just so you better. Oh, yeah, all this lady, come on your daddy for you. Hey, that's a swap for me. Hey, tell me, Lord, tell to me. Hey, tell for me, you want to. Hey, tell me, nobody go bono. Hey, tell advice me, tell Fekin Shubu. Hey, tell Fekin Shubu, I want mommy. Hey, tell Fekin Yaja, I want mommy. Yes, you don't tell me, you don't need to. Mokba, draw for you, mommy, Cecilia, come in. How one more, you know, who could do a lot of Israeli. And you need to come on, you have to go by your long mommy. Shuban mo su awon mo yen ti abosi e ni bi ti won wa ni oruko Jesu olugbala arugo to ko gba awon mo yen jade fun yin emi awon woli ko gba awon mo yen jade fun yin lori awon mo yen ke layo ojuko ti alagbara eniyan ibi ojuko ti ka eniyan ni oruko Jesu olugbala gbogbo eyi te nilo iranlowo adura mi ti mi o ran titan olorun Israeli ko ba mi sure fun yin ah lati nu okan bi wa ni mo tin sure fun yin arugbo do ko ba bi sure fun yin gbogbo yi te fe se sugbon ti o si gbogbo yi to fe te fe lati ran mi lowo gbogbo yi te fe lati je olore fun ipe mi sugbon ti o si ni oruko Jesu ni gbara anu olorun ko lo la ona fun yin ni bi ti o re yin si anu olorun ko da si yin mo so tele ni oruko Jesu gbogbo yi ti won da mu lori awon mo ni oruko Jesu olugbara olorun Israeli ko ba mi da si yin arugbo to ko ba mi da si yin ni oruko Jesu olugbara gbogbo eyi ti en toju mi se te beere alafia mi eyi te advise mi ah o re ti mo ba olorun so lori aye yin eyi te fi adura ran mi lowo eyi te hey Jesu olugbara eyi te wo ibe ki awon mo mi ma di dakuda ni oruko Jesu olugbara lati iran de iran yin se mo pe yin lo si waju iti anu ni oruko Jesu olugbara anu olorun ko ma ke fun yin anu oni si kuro ninu iran yin ni oruko oluwa gbogbo eyi te rin ajo omi je gbogbo eyi te rin ajo ekun ni oruko Jesu olugbara olorun Israeli ko ba mi nu omi je yin gbe ni oruko Jesu olugbara ibanuje yin ko dopin ni oruko Jesu olugbara mo ni ibanuje yin ko dopin aye wa ko sare ni oruko Jesu olugbara gbogbo awon to wa lori ibubule aisan oluwa ba mi wo won san mo ti gba adura fun won gbogbo awon to wa lori ibubule aisan arugbo jo ba mi wo won san gbogbo awon ti won wa ni ile iwosan tabi won sick sinu ile arugbo jo iwo Jesu onise iyanu o ya lo ba mi wo won san
gbogbo awon to ye ki ngba adura fun ti mo ti gbagbe olorun israeli ba mi gba adura fun won awon wo lo ye ki gba adura fun olorun israeli ba mi gba adura fun won atemi ateyi a o ni subu fe ni kenny dide gbogbo awon opo olorun ba mi toju won ogun to pori awon ko yin o ni pori awon omo yin ogun to pori awon ko yin ko ni pori yin eni ba so wipo fe dide ogun si yin leyin ku oko yin ile ko bi eni na mi eni ba pinu lati fi oru da bo so yin lati fi oso da mu aye yin ile ko bi eni na mi owo ija olodumare ko jade lo ko gbe so yin lara awon ota yin ni oruko jesu gbogbo awon ma lai ni baba lai ni ya olorun ba mi toju won arugbo to ba mi toju won gbogbo awon to ye ki gbadura fun ti mo gbagbe olorun ba mi sure fun won ka le ma gbe oga jesu christi oluwa wa ami mo ki gbogbo yin mommy mi eyin daddy mi lekan si eyin sisters mi eyin brothers mi mo ki wa ni oruko oluwa adura wa ko ni ni idena nipa ori ofi olorun bible ma de sagam leni bible ma de songo leni bible ma de akungba akoko ni aro yi so e jo te ba fe je asoju altar of prayer amen yes bi mo ti gba fun yi ko olorun je ori be fe mi ati ile mi ami jesus thank you so very much ma so te ba fe je asoju fun wa ni ilu ti e wa ati ni asoju si owo ondo e jo tori olorun e le ma pe mi sori 0803663784 se ba fe je asoju fun wa ni bibeli then emi ni kon ni mo si wa ni akure e jo mo fi oruko olorun beyin a nilo awon asoju na ni ilu akure ti a le jo ma pin bibeli yi o ti wa ni Port Harcourt o ti wa ni Eko o ti wa ni Ife e jo then eyin ta ti send bible si to ba ti tan e jo e je ki mo e jo mo fi oruko olorun beyin e je ki mo olorun ma ran wa lowo ni oruko jesu ni oruko ori olorun israeli iranlowo olorun a dide fun wa ati mi ati yin a o ni farapa it is well with us in the mighty name of jesus bi a ti lo olorun ko ma ba wa lo ori wa ko ni sunu agbara eje a o ni je ni ton wa fun ibi it is well with us it is well with our homes in the mighty name of jesus jesu oluwa wa ami I need you to baba ibu here where ma okay amen thank you so very much ma then e ma je ka gbagbe awe Jacob every last Tuesday of the month e jo je ka ma so fun awon eniyan wa so e jo tori olorun awe Jacob last Tuesday of every month ni Tuesday month Wednesday so osogbo ah eyan ti wa losogbo ma yes ma type number gbogbo awon ibi ti bible si wa ma type okay Sir Kingsley Solomon normally amam muti e nara omi e amam buti e somi ta ma fi we amam fi yoku won ile wa sugbon ti ma yato te ba ti we gbogbo iwe ti e fe we omi ta gbadura si e e ma da sori lati ori yin si sale e won pe mi o mo songo mo sa won pe ma send number won ti ma ti send e si won mo ma type number won so te ba pe won wa le so ibi ti won wa gangan ni songo won le so be fun yin then ni ago meje ale oni thank you my darling sister Olayinka Teminiko ni ago meje ale ni ni family matters program ninu page mi keji official family matters e darapo mo wa ni be bakan na ni oruko jesu ile wa ko ni daru ni oruko jesu olubala yo wa ko de ni paje so it is well with us in the mighty name of jesus e ma gbagbe lati da ori adura mi gba fun awon iranse olorun ijo yin fáwọn ìránṣẹ́ ọlọ́run tí wọ́n ń gba àdúrà fún yín bóyá olórí òkè kan tẹ máa ń lọ tẹ máa ń darapọ̀ mọ́ wọn nínú àdúrà ẹ lè fún ìránṣẹ́ ọlọ́run yẹn ní ọrẹ àdúrà mi gbà bóyá ní ṣọ́ọ̀ṣì yín ni pásítọ̀ yín ni evangelist yín ni
woli yin ni e le fun won ni ore adura mi gba e make sure wi pe e give out in kokon leyin te ba gba adura o ma nje ki esi adura ni o ya ni kokon ni e je ka sori ofe ni apapo ore ofe Jesu Kristi oluwa wa ife mi mo ti olorun idapo ti emi mi won ki o so kale ki o ma ba wa gbe lati sisin lo ati titi lai lai ami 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 ni oruko Jesu e je ka pari wa hallelujah la meson si olorun wa gege bi omo to mori hallelujah la meson o ya o hallelujah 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 oko apo adura o adura wa yo gba ni oruko Jesu it is well with us in the mighty name of Jesus. Have a wonderful day.